ọpẹ́ olóore àdáàdá tán ni a fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ̀ ń ṣùgbà wá láti gbà tá a ti bẹ̀rẹ̀ Masọ̀yìnbó. Masọ̀yìnbó kì í ṣe ètò ti tèmi nìkan àbí olófòfò àbí ti àwa iye Yorùbá, ètò gbogbo wa pátápátá ni Masọ̀yìnbó. A dẹ̀ dúpẹ́ pé ẹ̀ ń nawọ́ sí àwọn tí wọ́n ti ń wá sórí ètò yìí láti lè jẹ́ kán máa gbé pẹ́ẹ́lí sí i, kì í ṣe nípa ti owó nìkan tí wọ́n jẹ lórí ètò Masọ̀yìnbó, ṣùgbọ́n nípa ti bí ẹ̀yin náà ṣe ń nawọ́ sí wọn. Àti ní orí ètò Masọ̀yìnbó báyìí àti ní àwọn tí wọ́n ti ní ẹ̀kọ́ ọ̀fẹ́ tí mi ò tán pọ̀ gan, àti ní àwọn tó jẹ́ wípé wọ́n jẹ bóyá bí 1,40 tí wọ́n ti fún wọn ní 1,500 àbí jù bẹ́ẹ̀ lọ. Àti rí àwọn tí wọ́n ti gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ látàrí pé wọ́n wá sórí ètò Masọ̀yìnbó. Àti rí àwọn tó jẹ́ wípé wọ́n níṣẹ́ tí wọ́n ti ríṣẹ́ nítorí pé wọ́n wá sí orí ètò Masọ̀yìnbó. Àti mo mọ̀ èèyàn 3 tó jẹ́ wípé wọ́n ti wá sí orí ètò Masọ̀yìnbó tí wọ́n ti fẹ́, tí wọ́n ti ṣègbéyàwó tó jẹ́ wípé láti orí ètò Masọ̀yìnbó làwọn kan ti rí wọn tán wípé ẹni ó lẹ́wà o tán ti fẹ́ra wọn. Tí mo mọ̀ 3, ṣùgbọ́n àmọ́ àwọn tí mi ò tí mọ̀ àbí tó sì wà lọ́nà. A dúpẹ́ pàápàá jùlọ mo dúpẹ́ lórí Muiz Ọmọológo tó jẹ́ pé ó wà fún abala 100 tí ó jẹ́ wípé ẹ̀yin ni bí èèyàn tí ẹ fún ní owó orí ẹgbẹ̀lẹ́gbẹ̀ 5 àti ẹgbẹ̀ta náírà tó jẹ́ wípé àti fún báyìí torí ọ̀dọ̀ mi ni wọ́n sanwó yẹn sí, àti fún tí a mọ̀ wípé òun náà máa tún fi ṣe nǹkan tó máa rere tí ó máa jẹ́yàn láṣẹ Ọlọ́run. A dúpẹ́ ká ṣáà máa dúpẹ́ ní tiwa nítorí pé Ọlọ́run ṣe gan ni tó jẹ́ wípé ó jẹ́ kí Masọ̀yìnbó jẹ́ ètò tó jẹ́ wípé gbogbo wa máa tẹ́wọ́ gbà, tó dẹ̀ tún jẹ́ pé ó ń rọ wá àti ẹ̀yin náà tẹ́ ń kẹ́kọ̀ọ́ àti gbogbo wa tó ń ran gbogbo wa lọ́wọ́. A dúpẹ́ gan ni o, a tún máa dúpẹ́ lóòrèkóòrè láti lè fi ẹ̀mí ìmoore hàn fún gbogbo nǹkan tẹ́ ń ṣe fún wa lórí ètò Masọ̀yìnbó. Ẹ ṣé gan ni o, ire o. Èdè yìí kò gbọdọ̀ parun. Àní Masọ̀yìnbó ń bí o. Ọ̀rọ̀ yìí kò gbọdọ̀ lọ.